PHH wa le ha aye ti le o country yi ti gbona nkan ti baje jina o sugbon sare fi foran yan se si awon meji la wi pe bi aye ba le ju be lo koni le mo wo to nwo mi koni le mo awon to ba fi ran se si koni le mo oko e koni le mo aya koni le mo egbon koni le mo aburu e gbogbo eni ti o maye le fun e koni le fun won sugbon gbogbo awon to won maye le fun e aye ma le fun won in fact inira ma ba won oni lo pe 39 days ti mo ti wa ninu awe funfun for 40 days dry fasting ni ti mi o si je ti mi o si mu mo fi ase ori oke agbara e mo fi sure fun o wi pe ni aye ba nle sa aye oni le mo gbogbo ni ba wa duro ni po pe ki aye le mo awon laye ma le mo awon to sanu e to nfowo ntoju e olorun a ma fanu toju won awon to sanu e to nfun e lo njeje ebi oni pa won awon to wa nduo ni duro pe ki lo ma da awon to duro nduo pe a oni se fun a ma wo bo ti live lo ko jesus awon na oni gberi aye sa gbogbo awon to nfi ni ran bo bi onje olorun ma fi banuje bo won awon to wa sanu e to ntoju e to nfun e ni owo ti o je koronu lo ko jesus ton ba pe olorun ni igba kan olorun a je won ni igba meje omo won ma ri anu iwo to wo mi yi ni mo ba soro adara fun e o gbogbo awon to sanu fun e anu oni won won sugbon gbogbo awon to ndaju e laye abi loju ala olorun ma daju won laye daju won olorun fi adua yan ran sesi awon meji la.